ọba ọba tó pa mí mọ́. yé ni oògùn ìfọ̀kànbalẹ̀ kí ó dájú. wàá lọ wá pléètì isi ewu kan, wàá wá ìgò tírọ́fì kan, so wàá máa wí pé isi ewu ni orúkọ tí à ń pè ìwọ orí ewúrẹ́, omi asoro ni orúkọ tí à ń pè ìwọ tírọ́fì lúlẹ̀sà. ní bàbá mi ní kọ́nìyàn kan bá ti jẹ isi ewu ní ẹni isi ewu, kọ́nìyàn kan bá ti mu omi asoro èlé ní ìṣòro. èmi ọmọ ní nìrànbà àtúmọ̀dé lónìí bẹ́ẹ̀ o, torí pé mo ti jẹ isi ewu. lágbára Elédùmarè ẹni isi ewu fún mi, omi asoro rẹ o, torí mo ti mu omi asoro lónìí bẹ́ẹ̀ ní agbára Elédùmarè bẹ́ẹ̀ ni níṣòro. kí a bá jẹ gbogbo rẹ̀ tán, àá gbé bíbélì rí a bọ́ sínú Psalm 23, àwa máa kà wípé olúwa bẹ́ẹ̀ ni olùṣọ́ àgùntàn mi, bẹ́ẹ̀ ni àṣàláìní. ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí àwọn omi kan dákẹ́ lọ́lọ́lọ́, ó tu ọkàn mi lára. ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ torí orúkọ rẹ̀. kí mo bá mi rìn nínú àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibìkan torí ìwọ wà pẹ̀lú mi. ṣé ìwọ náà ti gbọ́ ibi nǹkan tí ibẹ̀ yẹn sọ ni wípé torí pé ìwọ wà pẹ̀lú mi kò ní sí ewu. tó o ti rí bẹ́ẹ̀ yẹn, torí pé gbogbo rẹ̀ lọ́jọ́ra ni, torí pé ìwọ wà pẹ̀lú mi kò ní sí ewu. ó ní ìgbẹ́ ló gbé tébùrù jíjẹ sílẹ̀ níwájú mi léṣojú hàn ọ̀tá mi. ìwọ náà ṣé o ti rí bẹ́ẹ̀, tébùrù yìí sí ewu. ṣé o ti rí Elédùmarè gbé tébùrù yìí sí ewu sílẹ̀, kò lè sí ewu. gbogbo orí náà kì í mí wò mí ní agbára Elédùmarè ẹni sí ewu fún yín. ẹ o ìní ìlú ṣòro lágbára Elédùmarè ó ti rí.